Otasansan Radio and TV. Àwa lórí Facebook àti YouTube. Many of the key figures in this book and who shaped the history of our country are here with us today. And that tells another story all by itself. And that is something truly unique about Nigeria. Our ability to move beyond the past, no matter how bitter and no matter how adversarial our past relationships may have been, and to still come together. So seated amongst us here today is General Yakubu Gowon, who became Nigeria's head of state at the age of 32 and led the country for 9 years. His government was overthrown in 1975 by a coup involving the then Brigadier Olusegun Obasanjo and the then Brigadier Theophilus Danjuma, and the author himself, I confirm, the then Lieutenant Colonel Babangida, who was then commander of the newly formed Armored Corps. Also involved in that coup were the then Lieutenant Colonels Muhammadu Buhari, Lieutenant Colonel Sani Bello, who is here also, and Lieutenant Colonel Sani Sami. Yet here we are today with former President Obasanjo, General Danjuma, and of course the author himself present, not as adversaries of the author, but as witnesses to history, celebrating a fellow statesman. In a striking turn of fate, the author notes that it was President Obasanjo who, after the tragic assassination of General Murtala Mohammed, insisted that a young Lieutenant Colonel Babangida be appointed to the Supreme Military Council, making him its youngest member at the time. Also represented here is the immediate past president, Muhammadu Buhari, another leader whose path intertwined with Babangida. It was former President Babangida who played a key role in the coup that brought President Buhari to power in 1983. And later, in another coup that removed him and brought Babangida himself into power. Yet today, President Buhari is represented at this occasion, celebrating the man who overthrew him and detained him for 3.5 years, his one-time old adversary, former President Babangida. And then, of course, there's a gentleman here who was an elected senator in 1992 in the course of Babangida's transition program. When Babangida annulled the 1993 election and General Abacha took over and dissolved the Senate, that senator tried to reconstitute the Senate in resistance to the dissolution. He was detained, charged to court. He escaped into exile. Today, he is also here to celebrate with his former tormentors. But as President, Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu. Ààrẹ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Babangida, bàbá ní torí ìfẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn fi wọ́gi lé èsì ìdìbò ààrẹ ọdún 1993. Ọ̀rọ̀ tí bàbá sọ yìí àtàwọn ọ̀rọ̀ míì eléyìí tí wọ́n sọ jáde tán fẹnu ara wọn sọ nínú ìwé tí wọ́n kọ àtèyí tí wọ́n sọ jáde lọ́jọ́ tí wọ́n ń ṣe àkójáde ìwé tí Babangida gangan kọ fúnra lára rẹ̀ tí kìí ṣe pọ́n bá wọn kọ ara wọn ni wọ́n mú gègé tí wọ́n sì kọ sílẹ̀ tí wọ́n pè ní Journey in Service, ìrìn àjò
lẹ́nu iṣẹ́. Nínú ìwé yẹn Babangida ní lótìtọ́ àti lódodo làwọn rí i pé olóògbé MKO Abiola Mashood Kásìmáwò Ọláwálé Abiola wípé ó wọlé nínú ètò ìdìbò èyí tó wáyé nínú oṣù kẹfà ọdún 1993 kó tó wá di wípé bàbá ààrẹ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan Ibrahim Babangida ló wá ń jẹ́wọ́ torí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lèmi rí ọ̀rọ̀ tí bàbá ààrẹ ológun orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan Ibrahim Babangida ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lèmi rí ìwé tó kọ yìí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lèmi rí sí bí ìgbà pé èèyàn bá ń kà ó ní èmi rí ìwé tí bàbá Ibrahim Babangida èyí tí wọ́n kọ yìí àtọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ tí wọ́n ń ṣe àkójáde ìwé eléyìí tí wọ́n láwọn kọ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni títú àṣírí jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn àṣemáṣe àwọn ìwà àbàjẹ́ àwọn ìwà àkà tí bàbá ti hù lẹ́nu iṣẹ́ nígbà tán wà ní ẹnu iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní mo lè ṣe àpèjúwe ìwé tí wọ́n kọ yìí sí. Lára ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ bàbá Ibrahim Babangida tí wọ́n kọ sínú ìwé yẹn ó ní wípé wọ́n láwọn ń gbà àwọn sì kábàámọ̀ wípé àwọn wọ́gi lé èsì ìbò tí gbogbo àgbáyé gbà pé ó lọ ní ìrọwọ́rọsẹ̀ tí kò sì mú mọ̀gòmọ̀gó dání tí MKO Abiola tí gbogbo ayé ti gbà pé jáwé olúborí ṣùgbọ́n àwọn mọ̀ọ́mọ̀ wọ́gi lé ni láti má jẹ́ pé kí olóògbé MKO Abiola kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó dórí àga gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì bàbá Tàṣírì wọ́n jẹ́wọ́ wọ́n kà bí wọ́n ṣe dìtẹ̀gbàjọba lọ́wọ́ Buhari ipa tí wọ́n kó nínú ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ ológun nígbà náà Muhammadu Buhari àtàwọn àṣemáṣe míì ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti kú tí wọ́n ti pa sọ pé tí wọ́n ti pa ó ní bàbá Ibrahim Babangida ààrẹ ológun tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n tú nínú ìwé wọn yẹn. Ṣùgbọ́n tó wá ń yà mí lẹ́nu tó ń kọ mí lóminú tí mo sì rò wípé ó yẹ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n ẹ̀yin onímọ̀ ẹ̀yin olóye tẹ̀ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì yìí kẹ́ bá wa dá sí i ó ní bí wọ́n ṣe tún wá ń kówó jọ lórí àṣemáṣe ìwà ìkà ìwà ìbàjẹ́ ìwà ọ̀dájú tí bàbá yìí wù fórílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún wá ń kówó jọ wọ́n tún dáwó fún bàbá gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé wọ́n ní bíi bílíọ̀nù 17 ní owó tí wọ́n kó jọ lọ́jọ́ tí wọ́n ṣe àkójáde ìwé yẹn. Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti wá ń fi èrò àti ìwòye tiwọn ó ní wọ́n ti fi ń ṣọwọ́ sí wa lórí ìkànnì yìí lórí ọ̀rọ̀ tí bàbá ààrẹ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ nígbà kan Ibrahim Babangida tó sọ wípé torí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà torí ìfẹ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí òun wọ́gi lé èsì ìbò ọdún 1993. Báwo ló ṣe rí lára yín? Báwo ni ọ̀rọ̀ tí bàbá Ibrahim Babangida sọ yìí ààrẹ ológun tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà
báwo ló ṣe rí lára yín, báwo ló ṣe rí lọ́kàn yín. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀